pé mo tún dé. Praise the Lord. Hallelujah. Ní ni mo dúró níwájú Ọlọ́run. Ní ni mo dúró níwájú Ọlọ́run ìjọ yìí fún ti agbára nítorí pé ó ń gbọ́ àdúrà. Mo jáde lórúkọ gbogbo ọmọ Èkìtì kẹ́ nínú ìjọ. Pàápàá ìyẹn ọmọ Èkìtì ká jọ gbàdúrà ní ọ̀sẹ̀ mẹ́ta síbẹ̀. Tá a gbàdúrà fún àlàáfíà Èkìtì. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo bá ti gbàdúrà yẹn Ọlọ́run dẹ̀ gbọ́. A sọ pé a fẹ́ ìtàjẹ̀ sílẹ̀. A sọ pé a fẹ́ wàhálà. A sọ pé a f'ogun. Àwí àfẹ́ ọ̀tẹ̀. Àwọn èèyàn sọ pé àwọn ìbò ilé àwọn ìbò ti ọmọ borí owó àwọn burú jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ti ẹ̀mẹ́nu mọ́ ti 1965. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nínú ìṣọ́ òru ká gbàdúrà yẹn ọni gan kà á tẹnumọ́ gan jù. Òun gan ni Ọlọ́run dẹ̀ wá gbé wọlé. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ gbọ́ o. Ó ní kí Ọlọ́run ìjọ bá ti tì lẹ́yìn ìran ayérayé ní ti ọ ní ìhùn lẹ́yìn sà. Abájọ nǹkan kọ́kọ́ yà mí lẹ́nu nígbà mẹ́bọ̀ mo kọ́kọ́ dé ṣọ́ọ̀ṣì lè nì. Mo rí àgbàlá àṣeyọrí, àgbàlá àdéwúre, àgbàlá Ọlọ́run ń rì. Ẹ gbọ́ àdúrà níbẹ̀. Ó gbọ́ àdúrà Èkìtì, ó gbọ́ àdúrà mi, á dẹ̀ gbọ́ àdúrà tẹ̀rẹ̀ náà. Olúwa kó gbàdúrà yín. Àmín Jésù. Kó ṣàánú fún yín. Àmín Jésù. Ọ̀nà yín kó là sí rere.